over again kí lè tó pé ńgbà tá wà kékeré wọ́n máa sọ fún wa pé ká má gba owó lọ́wọ́ ọkùnrin ká má gba oúnjẹ jẹ ká má gba nǹkan lọ́wọ́ ọkùnrin and we followed that instruction because by nature ìwọ ọmọ tó bá ti ń ṣe period tó ti ń ṣe nǹkan oṣù ó ti ní feelings because kó tó ṣe period wá kọ́kọ́ ovulate ovulation yẹn ó máa bring about some kinds of feelings within you as a young lady so ó ti ń ṣe period ó ti ní feelings yẹn torí ẹ̀ náà ṣe máa ń sọ fún wa don't take gifts Exodus I think Exodus 23:8 kọ́ ni ó ní má ṣe gba ẹ̀bùn torí ẹ̀bùn fọ́ ojú olùríran tó bá ti ń gba nǹkan lọ́wọ́ ọkùnrin tó ń gba nǹkan lọ́wọ́ rẹ̀ tó ń gba nǹkan lọ́wọ́ rẹ̀ tó bá yá you start liking him question yìnyẹn ni mò ń answer pé help single mother kan without string attached but it got to a state tó fẹ́ pay yín back pẹ̀lú ara rẹ̀ pẹ̀lú body rẹ̀ nítorí ó ti feel pé ń tẹ́ fẹ́ nìyẹn number 1 ó rò pé ń tẹ́ fẹ́ nìyẹn number 2 nature náà wà bẹ́ẹ̀ ó lè mọ gbowó lọ́wọ́ ọkùnrin kó má mọ fẹ́ràn rẹ̀ bọ́lọ̀ ń ṣe dá obìnrin nìyẹn bẹ́ẹ̀ ni the more that a man is good and kind to you tó bá wá suspect foul play pé ẹni yìí fẹ́ fi gbogbo tó ń fún ẹ yìí ó fẹ́ fi ra conscience ẹni o ìgbà yẹn wá lè withdraw kó lóòfẹ́ ṣùgbọ́n kó mọ gba nǹkan lọ́wọ́ ọkùnrin ó mọ gba nǹkan lọ́wọ́ ọkùnrin a time will come just like Mr. Tunmigbe said ìwọ fúnra rẹ gan lọ́fẹ̀ẹ́ pay ẹni yẹn back with your body àfi tó bá jẹ́ ni ẹ̀mí tó jẹ́ tó bá dẹ̀ dùnánú ẹ̀mí náà ò ní mọ déédéé gba nǹkan lọ́wọ́ ẹni tó ṣetán láti fẹ́ náà tó bá ti ń gbowó lọ́wọ́ ọkùnrin ó ti believe pé ó ti gbà fóun nìyẹn. To be sincere, one of the way to reject a man's proposal is to reject his gift, his money, his offer. Fine. Tó bá ní tó ń ṣe téèyàn support ẹni kankan ni supporter tó ní is a different thing. But this time around, a man just come from nowhere. Ó dẹ̀ fún ẹni nǹkan, fún ẹni nǹkan. Bóyá kó bí léèrè láti day 1 àbí day 2 tó ti mú nǹkan pé what is your intention? Torí tó bá gbowó ó bá gbókódé náà ó padà gbókó náà ni o yes ṣùgbọ́n tó bá pè ìsẹ́ni tó fọ̀rọ̀ fífẹ́ lọ́ọ̀ tẹ́lẹ̀ is a different thing bẹ̀ẹ̀ ẹni tí ò fi pé ó fẹ́ lọ ẹ́ tó kàn fún ẹ ní nǹkan tó dẹ̀ help ẹ kò sí bó ṣe ní mọ́ láìkí ẹ mọ́ ìjà kúrò kanra wa ìjọba yọ ọmọ láìkí ẹ sincerely wọ́n ní a single mother of 3 children and a man who showed a serious interest in marrying her but made it compulsory that the man must take full responsibility of those children, otherwise she won't accept. The man asked if their father was alive and she said yes. Then the man backed out and told her she was ready to assist but she should not make it a must for him. Òkìkí Jésù kò sí nínú obligation ọkùnrin kankan láti tọ́jú ọmọ tí single mother gbé wá fẹ́. That is the balanced truth. Kò sí nínú kò ń ṣe ojúṣe ẹ̀. Because one thing nípa àwọn single mother yìí ni pé bùkátà tán kí n lè kó sọ́rùn baby papa wọn ọ̀nà máa kó sọ́rùn new person tó ṣẹ̀ fẹ́ wọn ìwọ nìkan sọ tọkùnrin fẹ́fẹ́ ló ní responsibility lórí ẹ kò ní responsibility lórí ọmọ tó ti bí because àwọn ọmọ yẹn sọ name bàbá wọn náà máa jẹ́ tó bá dọ̀la tán bá di governor tán di president sọ name bàbá wọn náà máa jẹ́ lórí ìwé. So kò sẹ́ni kankan tó wà under obligation láti tọ́jú ọmọ tí obìnrin gbé wá fẹ́. Tó bá jẹun yó tán tó kún sẹ́nu tó ṣẹ́ díẹ̀ lẹ̀ o lè sin náà lára wọn. That is after you might have done all what you need to do tó dẹ̀ kú extra. Kò sí nínú agenda anybody, kò sí nínú obligation. No man is obligated láti tọ́jú ọmọ ọlọ́mọ tó gbé wá fẹ́. Ẹ̀yin ẹ ṣe lè confront yan tẹ́ bímọ fún. Pé kan tọ́jú ọmọ tẹ́ bí fún wọn. Ó ṣe jẹ́ pé ni tó fẹ́ fẹ́ tọmọtọmọ lẹ́yìn ọmọ bíi 4 tó bò ti fẹ́ lẹ́yìn ọmọ 2 tó bò ti fẹ́ àwọn yẹn lẹ máa wá ṣe kíni lẹ máa kó responsibility ọmọ ọlọ́mọ lé lórí unfortunately ọ̀dọ̀ baby papa yín náà lẹ máa padà káwọn ọmọ yẹn lọ later. One of the best way to reject a man is to stop collecting his gifts. Bẹ́ẹ̀ ni ọpẹ́ Olúwa Anthony honestly tókùnrin bá toast ẹ tó ní ó ṣe tí kálukú bá tiẹ̀ lọ tó wá yá tí ń rànyàn sí ọ tí ń sẹ́ǹdì owó sí ọ má gbà o torí tó bá ti gbà ó ti assume pé ó ti gbà fóun nìyẹn bọ́kàn ọkùnrin ṣe ń ṣiṣẹ́ nìyẹn. That is the psychology yèyé ẹ káàbọ̀ mọ́. That is the psychology of a man. If you keep once you keep collecting a man's gift you have agreed, you have said yes to his proposal nìyẹn.
But when you reject his gift, you have rejected his proposal. Yes. Yeah, Eshe, thank you for the rose. Naoma, God bless you. Sọ̀rọ̀ mi ti ń yé nísìn. So, tó bá fẹ́ reject the proposal ọkùnrin, reject ẹ̀bùn rẹ̀. O lè má gbẹ̀bùn ọkùnrin kó wá ní o ti sọ no pé ò ní fẹ́. Ó ń tanra rẹ̀ ni o. Torí ọkùnrin ò lè fúnyàn ní nǹkan lọ́fẹ̀ẹ́. Kò tó ṣàṣà lọkùnrin tí ń ṣoore tí ń ṣe nítorí Ọlọ́run. Ṣàṣà lọkùnrin ní òsì bẹ̀ ṣàṣà kò wọ́pọ̀ tí ń ṣoore tí sì ń ṣe torí Ọlọ́run ní ṣe ń ṣe. Ìwọ náà sì rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, nature will make you to like a man that is giving you things on a natural ground. Yàtọ̀ fún àwọn tó jẹ́ bóyá bí àwọn tó yẹ pé bí àwọn prostitute tó yẹ pé iṣẹ́ owó wọn làwọn kàn ṣe wọn ò nífẹ̀ẹ́. You understand? But somebody who is giving this is a pé let me ole àbí bóyá èèyàn kan ti jíù tí ẹrí tó ti wá sí ọkàn rẹ̀ lé pé èèyàn ò bá ara gbogbo àgbáyé fún ọ ò lè torí ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Ìwọ ni ọmọ mọ́ rẹ̀ strict kíní yẹn. But by nature and under normal circumstance, the more you are collecting gift from a man, the more you be liking that man. Ọmọ fẹ́ràn rẹ̀ ni. Òun ló dífá fún Daddy Ajétúmọ̀ bí tán ní single mother kan wà táwọn help without string attached pé ó get to a state ó fẹ́ pay back pẹ̀lú body ẹ̀ kì í ṣe wípé èèyàn burúkú ni. That is nature. Òun ni ó try láti ní self control. Nígbà ìṣe pé ìfìlọ̀kulọ̀ lọ. Òun ló act according to the dictate of the body. It's just like kó wà lọ́dọ̀ ọkùnrin kó wá naked ara ẹ̀ fún ọkùnrin kó wá lóko rẹ̀ ò ní le. Oko rẹ̀ máa le àfi tí ọkàn rẹ̀ ò bá sí bẹ́ẹ̀. But by nature under normal circumstances o lè bọ́ o lè tú o lójú ọkùnrin ká rẹ̀ mọ́lẹ̀ àfọkùnrin tí ó bá lè ṣe. Bẹ́ẹ̀ náà lórí o lè mọ fún obìnrin ní nǹkan kó sì mọ gbà kó mọ fún kó sì mọ gbà kó wá ní kò ní fẹ́ràn ẹ. Your kind gesture will make her fall for you. That is the nature t'Ọlọ́run dá. Tó bá ti mọ̀ pé ẹni ò nífẹ̀ẹ́ rẹ̀ o lè fẹ́ o lè dó oko rẹ̀ wọ́n gbowó ọkùnrin o wọ́n gba nǹkan lọ́wọ́ ọkùnrin ṣé àwọn kára wọn tó máa ń sọ fún wa ń gbà kékeré nìyẹn. Don't collect gift from ọkùnrin. Má gbowó rẹ̀ má gba mílíkì rẹ̀ o má gba sọ ni ó ra sọ wá fún ọ tí ó ra bàtà wá fún ọ tó ní ó rà fún ọ ó ra pẹ̀fúmù fún ọ má gba nǹkan kan o torí bó bá ti gbowó ó gboko o now wọ́n ní guys so mo ti answer ti bàbá yẹn ipe ẹni tó ní dandan ọkọ tuntun tó fẹ́ fẹ́ wọn ó gbọ́dọ̀ bó ń tọ́jú ọmọ tó ń gbé wá láti ọ̀dọ̀ baby papa. It is not true. Kó àwọn ọmọ padà lọ sí ibi tó belong sí. Wọ́n lè wá máa kí ẹ. Bẹ́ẹ̀ tọkọ mi tó fẹ́ tó bá agree pé káwọn ọmọ rẹ̀ mọ bá wọn gbé ó wá ní kó bùkátà wọn lé lórí. Ó ní kó bùkátà wọn lé ọkọ mi lórí o. If not, Ọlọ́mọjọ find it difficult láti ní ọkọ o. So sorry, ìmọ̀ nǹkan tó rọ́lu. Wọ́n ní not always, not all men want to give women things, but drag the puzzle into places. Ìmọ̀ tó rọ́lu kíní ìbá ìjáde. Honey, not all men want to give women things, but some women initiated that you have to provide for me. This is lying the woman how materialistic the person is. Bẹ́ẹ̀ni, you are right. Sorry. TikTok it is. Not disconnect one. So mo ń bọ̀ o Facebook ẹ jọ̀ọ́ má bínú. Now let's talk about solution now. TikTok, you are welcome back.
the live stream was deactivated because of inactivity. Double click, like, love, gift ò wọlé, nǹkan kan ò wọlé, a kàn gbọ́ mi lọ ní gbunduku. Ẹ sọ pé tá bá ti ń gbọ́yàn lọ bẹ́yẹn, ọkàn èèyàn ò ní rántí pé ẹja double click, ẹja share. TikTok yóò dẹ̀ dàbí Facebook. Facebook tó máa ti ń like, tó ń love, tó ń share. Network máa stable. Bẹ́ẹ̀ lórí TikTok, tẹ́ bá mọ́ double tap, kẹ́ mọ́ double click, kẹ́ máa share, kẹ́ máa ṣe. Tó bá ti lè lo 20 minutes of inactivity, that live stream will just go down. Ọmọ Làbákẹ́ gold. You are welcome. So mo ṣẹ̀ṣẹ̀ reconnect ni. Now let's go to solution now. Money as a single mother, if you know you can't love again, tell the man. If he can help you without sex and train your child, let him know. That's number one thing. Because we don't only discuss these things. We also talk about moral and to do the right thing. Because you know me, if you are spiritual, ní mọ̀ base nǹkan tó bá ń ṣe on falsehood. Ìwọ tó ti mọ̀ nínú ẹ̀mí rẹ wípé lè lẹ́mìí ìfẹ́ mọ́ sọ́kùnrin kankan due to logistic of experience tó ti ní as a single mother. Let that man know. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọ́n wù àwọn single mother iná irọ́ náà lọ́nà mọ̀ nínú àtọ̀fà tí wọ́n pé àwọn fẹ́ do ẹni. Ìyá Wonder Mercy ló káàbọ̀. Let him know pé bó ṣe wà yìí ò ṣèyàwó ẹnì kankan mọ́. Fine, ó ti ní bùkátà as a single mother. Tó bá wù láti help ẹ, kó help ẹ. Tí ò bá dẹ̀ wù kó máa lọ. But instead, tẹ́ fi máa wá ṣe yẹn ẹ ní ṣe. You will not do that one. Long time, Miss Wonder Mercy ẹ káàbọ̀ mà. Instead, tẹ́ fi ṣe yẹn ẹ ní ṣe. Ẹ wá mọ dọ́gbọ́n gbowó ọ̀pọ̀lọpọ̀ wọn tún yán kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sọ́dọ̀ àwọn baby papa wọn. Ọkùnrin mi wà tó ṣe pé single mother yẹn ó dìdí fẹ́ ní tòótọ́ ni. Kì í ṣe wípé bóyá ó fẹ́ tàn jẹ. You understand? But in a situation where the single mother did not open up to you as a person, then how will you be able to know wípé ẹni yìí ó fẹ́ kò gbà ẹ́? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì nísìn wọ́n ti feel cheated. Wọ́n ti feel pé ẹni yìí ṣe 419 fáwọn ni. So tó bá ti mọ̀ pé single mother ní expect tó sì mọ̀ pé ní ìfẹ́ tí wọ́n sì mọ̀ pé ó lè fẹ́ o lè jẹ́ ìyàwó ẹnì kankan mọ́ probably due to the challenges tó ti rí àti nǹkan tójú ẹ̀ ti rí lọ́dọ̀ àwọn ọkùnrin. Let him know. Let him know. Oore ọ̀fẹ́, thank you for joining. Tí ó bá fẹ́ ràn lọ lórí òfurufgbádá lókùrùgbẹ́ yọ ràn lọ. Ó bá sì mọ̀ pé òun lè ràn lọ láìsò bó ń bẹ̀ yọ mọ̀ bá tiẹ̀ lọ. Àwọn single mother míì wà bẹ́yẹn tẹ́ pé wọn ò fẹ́ jẹ́yàwó, wọ́n kàn fẹ́ ní relationship ni. So now so those are the reasons tẹ́mi feel pé ó ń fa gbogbo orú àwọn nǹkan yẹn. Àwọn single mother míì wà bẹ́yẹn tó jẹ́ pé fúnra wọn náà make decision wọn pé àwọn ò ṣe ìyàwó èèyàn kankan mọ́. Bó bá sì ti mọ̀ pé ó ṣe ìyàwó èèyàn mọ́ wulẹ̀ dára ẹ láàmú jẹ́kẹ́ ni wọ́n mọ̀ sódà lè máa bá títí ẹ lọ. Sorry o Facebook ẹjọ́ ẹni tí ó bá fẹ́ send request ẹjọ́ send request. Maybe you have one or two things to tell us. Kíní tí mo ṣe yìí it was a mistake o. Mo fẹ́ gbé kíní multi guest yìí wálẹ̀ ni. I want to bring it down. Only the only condition a man can accept it is to take care of the children of a single mother if the husband is late. But then the woman should be cautious of imposing the whole responsibility. Even if the husband is late, táwọn family ẹ̀ náà ti late. Sherry, even if you are inside tó bá wà nínú union gangan, you don't know tomorrow. Má lọ bí iye ọmọ tó agbára ò ká personally. Ọkùnrin tó ti ń ṣe dáadáa lẹ́ni tó ti ń fún ẹ lówó, ó lè dọ̀la kó má fún ẹ mọ́. Kò sí tí ó lè ṣẹlẹ̀. O tí rí bí tọkùnrin ó dédé yí bìrì tó mọ rálẹ̀ mú pé abẹ́ni ikọ́ abẹ́ni ni. Tí ó dédé yí bìrì. Nítorí bá ti mọ̀ pé agbára rẹ̀ ò ká. Is it compulsory for you to do it?
to me o ẹlòmíì á torí pé bóyá nítorí wípé ọkọ òun ó ti jẹ́ pé ó lówó lọ́wọ́ àwa á máa pamọ́jọ á máa wín mọ́jọ bí ẹ mọ́ á máa wín mọ́jọ bí ẹ mọ́ okay ó ti switch á máa wín mọ́jọ bí ẹ mọ́ at the long run at the end of the day bọ́kọ òkú gan tọ́kọ bá fẹ́ yàwó mi ńkọ́ àbó òrìrú ẹ̀rí distraction can happen at any time ẹni tó ti feel pé kò ní fẹ́ yàwó mi ó lè fẹ́ yàwó mi tí ó fẹ́ live and direct tí ó shift attention gba ibòmíì lọ bí wọ́n bá ti wá bímọ tọ́mọ ti pọ̀ ńlẹ̀ rẹ́kẹrẹ́kẹ́ dictionary wo lọ fẹ́ rìkọ́ọ̀dù yẹn sí mò ń bọ̀. So I want to believe that is the reason any single mother with 2 or 3 don't need children again. Bẹ́ẹ̀ lómi a tún fẹ́ fẹ́ ọkọ mi a tún fẹ́ lọ bíbí méjì mẹ́ta níbẹ̀ a tún fẹ́ lọ bíbí méjì mẹ́ta after tó ti bímọ méjì tẹ́lẹ̀ ọba ẹ mọ̀ pé obìnrin míì tó bá ti rí ọkùnrin tó rọra rí jájẹ díẹ̀ báyìí ó ti wò pé òun ti rí ibi tóun ó dá golo 30 so ona ti ń sọ lórí TikTok wọ́n ní single mother with 2 or 3 kids don't need any children again bet ṣe rí kéèsì tá à ń sọ yẹn mi ṣe Wonder Mercy ẹni yẹn àwọn fẹ́ kí single mother àwọn fẹ́ ni tó yẹ yín wọ́n fẹ́ single mother yẹn ni bẹ́ẹ̀ yẹn ò fẹ́ bímọ mọ́ wọ́n ló wá parọ́ fáwọn pé òun ti lóyún ńgbò tún yá ló tún lóyún tún ti bàjẹ́ ṣó yé wa ó bá tún lóyún àwọn sì mọ̀ pé oyún yẹn ò bàjẹ́ wọ́n á dẹ̀ bóyá òun ló bàjẹ́ fún rẹ̀ àbóyá kò kan lẹ̀ lóyún tẹ́lẹ̀ tẹ́ bá dúró nǹkan tán láwọn ti ṣe fún woman yẹn pé ó gbà àwọn ni wọ́n ní I think there should be a mutual agreement between the both of them if it's going to end the marriage instead of faking love. mi mọ́ mi Ruth ṣe rí mà single mother mi wà tó fẹ́ rí marry but at some point ló tún wá change mind ẹ̀ ni mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ wọn wà consistent in relationship mọ́ wọn wà consistent mọ́ tó bá ti feel pé you have won her heart you have your ngbà báyà she can just change her mind probably tó bá wò tó ronú sí nǹkan tí baby papa ẹ̀ ṣe fún á wò pé bàbá alágbájá náà kúkú ṣe jù báyìí lọ fóun ìní máa fà tí ọ̀pọ̀lọpọ̀ wọn fi ní òkè yìí fi ọ táwọn ọkùnrin yẹn bá ti ná ìwọ̀n bówó fún wọn wọ́n máa ti bọ́n tọ́mọ wọn dé level kan tán bí wọ́n ṣe gbé rọ́nù bẹ́ẹ̀ ni Wonder Mercy ẹni she doesn't love him bẹ́ẹ̀ ni tẹ́ bá rí the explanation that the man made though ẹjọ́ orúnkún kan ni o but as much as he talks me have already deduced in my heart pé this is what is happening ẹni yẹn ò nífẹ̀ẹ́ ni kò dẹ̀ fẹ́ ṣèyàwó mọ́ because mọ́ tójú ẹ̀ ti rí you were not there in her past she will only tell you stories àwọn ọ̀rọ̀ kan wà tójú rí tẹ́nu ò lè sọ nígbà tí wọ́n bá wá dé tó wá prophesy love ó mọ level tí baby papa rẹ̀ náà ó mọ the level of love tí yẹn prophesy sí wọ́n ní I'm about to marry one but she doesn't want to give child again after 2 in her previous marriage bẹ́ẹ̀ ni comrade Bọ́láwẹ̀ bẹ́ẹ̀ ni ẹni ẹlẹ́ni tó ti bímọ méjì ní first marriage tó wá fẹ́ yín tó dẹ̀ sọ fún yín pé òun ní bímọ fún yín ó mọ tó ń ṣe kó mọ̀ di ọmọ 4 bàbá 2 ọmọ 2 bàbá 30 àwọn ẹ̀dá sì burú ń tó wá ṣe náà èyàn ò fi bú irú wọn sì sọ pé tó bá ti lè fẹ́ àwọn láì jẹ́ wípé àwọn bá bímọ fún ọmọ bá tiẹ̀ lọ ẹ mọ̀ nísìn tẹ́yìn náà bá fẹ́ nísìn tó bá bí 2 fún yín tẹ́yìn náà yọwọ́ ńkọ́ ẹ mọ̀ sọ pé ẹ lè yọwọ́ consentment tí ó yọwọ́ at anybody can yọwọ́ at any time that is just the balance truth baby papa rẹ̀ ẹ mọ̀ yẹ ìlérí tí yẹn náà ṣe fún a kàn máa ń sọ pé obìnrin ọkùnrin gan ní lọ́wọ́ wọn dí ẹrù ó ń lé wọn ní lọ́wọ́ àlejò dí ẹrù ni wọ́n ní exactly you are right ó tọ́ ni wọ́n ní she's remember her past how she's taking care of her children alone is not easy bẹ́ẹ̀ ni it's not easy
wọ́n ní that means she was not really in love with him, she was only playing. Bẹ́ẹ̀ ni Mommy Ruth ṣé ẹ rí mà. Ó ti torí previous experience yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn single mother because of their previous experience yẹn wọ́n nífẹ̀ẹ́ ọkùnrin mọ́. Wọ́n kàn máa ń rí ọkùnrin as necessary intruder, pé mi fẹ́ pé wọ́n ní evil, necessary pé ó intrude privacy àwọn, they actually want freedom. But tó bá rí pọ́kùnrin tó ní ṣéǹjì lọ́wọ́ ó lè help àwọn. Irú ẹni tí mò ń sọ yìí ó lẹ́ni yẹn ilé ẹ̀gan tó ṣe ilé yẹn ṣẹ̀dé líntù ni àwọn làwọn parí ẹ̀ títí tó fi ró tó fi kàn tó fi kó síbẹ̀. Ẹ̀kọ́ tó bá dé dájì àwọn bá complete ẹ̀ tó fi kẹ́kọ̀ọ́ gboyè tó ń ṣe first degree gan mọ́. Lóríṣiríṣi kó tó ní káwọn tó rán òun ní Mẹ́kà ọmọ ẹ̀ àwọn làwọn bá train ẹ̀. At the long run ṣe ló sọ pé òun ò lè bímọ fáwọn oyún tó ní ti bàjẹ́. Àná wá wò pé this woman is moving towards menopause ẹni tó ti pé bóyá 44 going to 45 tó bá yá bá kàn ṣe jí lójijì ńjọ́ kan nìyẹn tá ní òun ò rí period òun mọ́ táwọn wá gbófo lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní society judges people a lot with their situation which is so bad. Bẹ́ẹ̀ ni Richmond North, that is what is happening. But èmi ò fọwọ́ sí wípé ìwọ tó jẹ́ single mother Foliet ẹ ṣe mà ìwọ tó jẹ́ single mother ó ti mọ̀ pé bọ̀dá yìí ò nífẹ̀ẹ́ òun sì fẹ́ nífẹ̀ẹ́ òun sì fẹ́ because ẹ má jà tanra wa jẹ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ single mother wà o Ọlọ́run gbọ́ tí wọ́n dìídì nífẹ̀ẹ́ wọn tí wọ́n fẹ́ fi hàn gidi. Àmọ́ ní extent of damage tí ìwà tí baby papa ti wù sí ohun tó ti ní nínú ẹ̀mí wọn you cannot quantify it. That's why ṣe ríru àwọn ọ̀rọ̀ báyìí a lè reach compromise. Kálukú kàn sọ based on their own view ni. Individual single mother tó wà nínú situation of single motherhood òun ló lè sọ ibi tí bàtà ti ń ṣe kíni tó ti ń tàn lẹ́sẹ̀. Wọ́n ní he who wears the shoes know where it pinches. Ṣóyé wa bẹ́yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn bet àwọn likely reasons yẹn òun lèmi ti sọ yẹn. Those are the likely reasons tí ó lè fà àwọn míì wọ́n find it difficult láti mọ́ nífẹ̀ẹ́ mọ́. Àwọn míì dẹ̀ wà tó ṣe wípé ìwà tí baby papa wọn ti wù sí wọn yẹn ó ti make wọn láti ṣe kíni láti wà paranoid whereby they don't trust any ọkùnrin again. Imagine a single mother of two that men have jilted her several times. You now come. What promises did you want to tell her that she will not think about it twice? If she marries you too and have one child for you, tomorrow you two you go and do bad thing to her. Will she leave and say she wants to go and marry third husband? So she will definitely sit down and think about it. So if you see a single mother that she does not want to marry you, if your mind help her now. But if you say compulsively she should come and marry you and have 2 children for you again, what behavior does she know that you will put up tomorrow? Nigeria movie, thank you. Whereby you two you do bad thing to her, it will now be 3 children, 2 fathers. The society will be the one to come and insult her and say she born pikin for plenty man. How many people will understand her plight? That she's not a bad person. Yes, Samuel, welcome, please. So that is what we are saying. Nigeria movie, Ashe Modupe Kunawo. We cannot just help like that. We are not Jesus. You can imagine. Comrade Abolawe. Wọ́n láwọn ò lè dédé help bẹ́ẹ̀ yẹn àwọn ò kì í ṣe Jésù. Ntọ́wá wà ń bẹ gan-an. So those are the things. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan bí single mother bá dé tó lẹ́nìkan fẹ́ rí màrí òun. Rò dáadáa o, ń sọ fún o. Rò dáadáa o. We must only we can okay wọ́n àti kábẹ̀. Rò dáadáa o. Tó bá rò dáadáa ní ìsìn tó náà bá tún ṣe pé kíní tó bá tún gbérọ́ yóò mọ̀ dámọ̀jọ sí ọlọ́ torí ẹ̀ la ṣe ń sọ pé individually bóyá wà nínú ìgbéyàwó àbá sínú ìgbéyàwó àbá jẹ́ sisi gan tá àmà rírì ẹjẹ́ amúṣẹ́ wa lọ́kùnkúndùn ìwọ̀nba tí ìyẹ́ ẹ wá bá lè bò ní ẹjẹ́ ayé Ọlọ́run gbọ́. Ǹjẹ́ ọmọkùnrin nífẹ̀ẹ́ èèyàn kì í ṣe iye number of children téèyàn bá ní fún èèyàn bá bímọ ọgbọ̀n fọkùnrin bí ọba ní fẹ́ràn ẹ̀ka fẹ́ràn ìyún òṣìṣì nú èpè. Wọ́n ní I have one friend, she wants to remarry with married man. She told that man she don't need children. You can imagine. Pé ó tún sọ fún máa yẹn pé òun ò need children.
so ó kọ̀ wò pé yóò fẹ́ òun àwọn sì jọmọ wà àwọn jọmọ bá ran ṣe kò sí ní òun ò sì ní bímọ fún un bẹ́ẹ̀ ọkùnrin ò ní fẹ́ gbà but unfortunately the woman will be at the receiving end because nígbà tó bá lọ fún lóyún tán tọ́mọ ṣẹlẹ̀ tó dọmọ mẹ́ta bàbá méjì àbọ̀mọ mẹ́ta bàbá mẹ́ta òun ni society máa bú náà because ó yá wa lẹ́nu láti sọ pé èèyàn kan bímọ mẹ́rin bàbá mẹ́rin àwọn bàbá yẹn ibo náà wà sánkú ni ṣe bá ìyá yẹn náà wà now those baba that she has those children for those guys tó bí àwọn ọmọ yẹn fún ibo làwọn náà wà they are not responsible but society ò ní rìnà rí bẹ́ẹ̀ yẹn obìnrin yẹn ni society máa rí so tó bá fẹ́fẹ́ single mother tó bá sọ fún ẹ pé òun ò ní bímọ fún ẹ tó bá tẹ́ ẹ lọ́rùn nọmba fẹ́ ní èsè nọmba túláàsì tí ò bá tẹ́ ẹ lọ́rùn jẹ́ ọmọ lọ èmi máa ń sọ láyé yìí èrè obìnrin ó ń lọ mọ́ téèyàn ó bá ti bímọ ọmọ mi bí mi méjì bí mẹ́ta ń tẹ́lòmíì wá tí ò rí wọn lè fọkọ ọmọ ọlọ́mọ pè ọ́ ó kọ ọmọ rẹ tó bá bí náà wọn ò fi pè ọ́ ṣùgbọ́n ọkùnrin rẹ̀ ọkùnrin can belong to as many women as he likes as far as I'm concerned. ṣóyè wa bẹ́ẹ̀ yẹn wọ́n ní me I prefer love and care from a woman than ní on giving me a child by all means in peace I come o peace of mind is my ultimate okay ajíṣẹ́gbẹ́ kinní kan okay ẹ̀yin sọ pé peace of mind lẹ́yìn fẹ́ so these are the things we are talking about so ẹ lè rí wọn bú gbogbo àwọn tán sọ pé àwọn tí ìṣepá wọn fẹ́ lù wọ́n jìbìtì ara tó jẹ́ kàn díìdì fẹ́ wọn ní ńkọ́ tán wá ń fojú àwọn gbolẹ̀ ẹ̀yin náà mọ bọ́kùnrin ti ṣe fojú rẹ̀ gbolẹ̀ kò sẹ́ni tọ́lọ́ ń dá láyé yìí pé kọ́mọ wà burúkú kọ́mọ wà àdámáǹtì ṣùgbọ́n nítọ́jú ẹlòmíì ti rí iná ìṣìṣì ìjòyàn lẹ́ẹ̀mejì wọ́n ní men's profit is also child or children comrade if you so meet a single mother who is ready to have children for you comrade abolawo ẹ ṣé mo dúpẹ́ thank you for the rose if you so see a single mother that can support that can have children for you go ahead but one thing I know within my spirit is that nǹkan tẹ́nìkan fi ṣe báyìí fún ọ what gives you assurance that the other person will not do the same thing kì í ṣe pé kéèyàn wà paranoid o but some people have trusted over and over again tó jẹ́ pé they kept on falling though àti sọ reason tí àwọn èèyàn míì fi ń wà jilted over and over again pé ọ̀pọ̀lọpọ̀ wọn ìwà burúkú tí Mr. Hewu sí wọn yẹn ni wọ́n ń rò lẹ́jọ́ tó bá ti ìwà burúkú tẹ́nìkan wù all in the name pé òun wá sympathy òun wá empathy òun wá narrate story ìyà tẹ́nìkan fi jẹ́ ẹlòmíì yẹn náà fi tó tún burú jù bẹ́ẹ̀ lọ jẹ́ ó kàn lè gbé gbọ̀nà míì ni sincerely that is the reason why tí àwọn irú àwọn nǹkan bẹ́ẹ̀ fi máa ń repeat ara wọn over and over again wọ́n ní but the man say okay no problem she told him she needs traditional wedding the man said no because of what. I sign off for now. Okay, Òkìkí Jésù, ẹ ṣeun. So, when it is blind love that is leading women into producing multiple babies, maximum of 2 children is enough for any woman in this generation. If you are going to marry me, be ready to adopt my children completely. So, obìnrin ló tẹ comment yẹn ṣá. So wọ́n ní so what solution have you to this issue on ground? Adé ní ká ṣe àbí kí lorúkọ yìí. Ẹni kí ni my sister Wonder Mercy ẹni because he did court marriage with his wife. Court ò ní kó má ṣe engagement mọ́ ó lè ṣe court méjì pọ̀ ni. If you know you have wife, you don't want to have another one, let the single mother go away now. I don't know, the people they want to eat their cake and have it. And all I know is that if you don't love the person, just leave him or her to go. Because me, I believe, of course. Then ẹni tó ní what's the solution? The solution náà ni pé ìwọ single mother
tó bá ti mọ̀ pé torí experience tó ní pẹ̀lú on baby papa rẹ you find it difficult to love or lè nífẹ̀ẹ́ mọ́ má wulẹ̀ deceive ọkùnrin jẹ́ kó máa lọ lálàáfíà sọ fún pé fine you are a single mother you needed help tí ó bá lè help ẹ lókùrù gbẹ kó help ẹ kọ́mọ bá tiẹ̀ lọ tí ó bá lè help ẹ kọ́mọ bá tiẹ̀ lọ ọmọ Làbákẹ́ Gold ẹ káàbọ̀ and that is the solution for now gẹ́bí ọgbọ́n ọmọdé tèmi because èèyàn tó jẹ́ single mother tó lóun máa fẹ́ ṣùgbọ́n ò ní bímọ fún ẹ ìwọ rẹ̀ wọ́n feel jilted òun feel cheated pé ó ní ṣe mọ́ tọ́jú èèyàn tí mo bá tọ́jú ọmọ ẹ̀ tí ò wá níbi tèmi náà fún mi wọ̀ fún tẹ́lọ́rùn dodo ń dájí ara nọ́mbà fẹ́ lọ́rọ̀ ilé ayé ìṣe nọ́mbà túláàsì this is the time and condition tí ó bá wọ́ tiẹ̀ ọmọ bá tiẹ̀ lọ ìfẹ́ tó ní sí ń gbà bá yá ìfẹ́ hàn ó di yóò ṣe kúrékúrè mọ́ ọ́nú yóò kù mọ́ ọ́nú gbà tí ìtọ́ ti discontinue rẹ̀ in tá à ń sọnù wọ́n ní should we keep our past to ourselves instead of sharing that we use against us in the marriage ó ní Miss Ìdòwú nìkẹ́ ó lójú experience past èèyàn ń sọ past tó bá wà futuristic mo ti kọ́ kíní rí nínú write up mi àwọn tó wà futuristic tó ṣe wípé ó máa affect ìrìn àjò yẹn ní future you talk about it number one bóyá o ti bímọ rí ìwọ tó bá kí n ṣe virgin o ti bímọ rí number two o ti fẹ́yàn kan rí ìwọ àtẹniyẹn sì ti bára yín sùn lóyún bímọ o bet ti job you are not a virgin èèyàn kan ti bẹ́ẹ̀ sùn rí you talk about that one pé you no be virgin o those are futuristic things because tó bá pe rẹ̀ virgin tó bá dọjọ́ wedding tó bá rí pò kì í ṣe virgin ó lè dìjà ó lè nítorí ẹ̀gan ló ń ṣe fẹ́ ẹ ọlọ́mọdé àgbèrè ìtìjú pẹ̀wọ́ tó bá mọ̀ pé virgin ní ẹ̀ òmọkùnrin tètè sọ pé ọtí ìmọkùnrin o society tá à ń gbé ní ìsìn a whole lot of people ti assume a lot of people to be something that they are not until tó bá dédé dídì bá wọn ṣe délẹ̀délẹ̀ ló fi mọ̀ pé àẹni yìí àṣẹ báyìí lórí futuristic stories you have children iye ọmọ tó bá ti bí rí sọ fún but ìwà burúkú tẹ́nìkan wù sí ẹ èmi o mi feel po necessary fún ẹ kó o rò fẹ́yàn mi because these are the things tí wọ́n fi ń fìyà jẹ àwọn people yẹn tí wọ́n fi ń wà jilted over and over again even yàtọ̀ fọ́rọ̀ relationship gan ó gbé bí kan rí bóyá nínú family wọ́n wá fìyà jẹ ẹ́ ń bẹ̀ wọ́n dá mi lé ẹ lórí wọ́n yín ọlọ́run wọ́n ṣe gbásàwo ó wá kúrò ń bẹ̀ ó fẹ́ lọ gbọ́dọ̀ èèyàn mi èmi ò rò pé nídìí kó download gbogbo ìyà kan fi jẹ ń bẹ̀ yẹn ń bí because ó tí mọ tán fojú ẹ̀ náà rí ń bí náà ṣé o tí mọ tún tán fi ọ́ pa ni òun gbélé kan tẹ́lẹ̀ láńlọ́ọ̀dù bẹ ní ẹ lára o tẹ̀ lówó ẹ̀ tán tó fi kúrò ń bẹ̀ torí wàhálà ó wá kó délé mi àpò ṣẹ̀ṣẹ̀ fẹ́ kó síbòmí ó wá sọ gbogbo tí láńlọ́ọ̀dù eléṣe ó wá download ẹ̀ fún láńlọ́ọ̀dù kejì yìí ṣé o fi pé yìí á wá ṣe dáadáa ni template tó rò fún yẹn ló máa fi treat ẹ nínú ilé yẹn you might not believe me o but this is the truth you don't need kí ṣe gbogbo tójú rí lẹ́nu ń sọ kí ṣe gbogbo ìyà tí ń jẹ́ èèyàn lèèyàn ń sọ yes ó ń fẹ́yàn ó máa ń nẹ̀ ó ń gbá ẹ létí ó ń treat ẹ as if pé you are not a human being ọlọ́run wá bẹ́ẹ̀ ṣe ó wá jàjàbọ̀ ó wá padà réyàn gidi míì tó fẹ́fẹ́ you don't need to tell this person that the other first person slapped you he beat you beat your family beat your mother beat your father àbọ̀ olóńkù kan àbọ̀ branty kan tó ní mental problem of what benefit is that information to ẹni tó fẹ́fẹ́ ṣé wọ́n ló ní mental problem ni fine tó bá ní health issue tó ní health challenges you must talk about it so that tó bá máa fẹ́ tó bá ní fẹ́ á máa bá tiẹ̀ lọ those are things that are futuristic because tó bá dọ̀la tí sickness yẹn tó bá relapse àbó resurface á lò sọ fóun tẹ́lẹ̀ the things that are not futuristic tó necessary èèyàn kan jíù tí ẹ ó gba 10 million lọ ó gba 15 million lọ lọ́wọ́ ẹ ó wá ṣẹ̀ṣẹ̀ pàdé èèyàn mi ó wá ń sọ gbogbo strategy bẹ́ẹ̀ ni yẹn ṣe wọlé sí ẹ lára tó fi rówó ẹ jí tó fi lò ẹ́ ń jìbìtì gbogbo ẹ ló sọ fún ó ti kó bá rẹ̀ automatically because empathy ni wọ́n ń wá tó fi sọ unfortunately iṣẹ́ tí information yẹn á ṣe nínú ọkàn ẹni yẹn kò lè ṣiṣẹ́ empathy that information will only create a pathway for that person to punish you bẹ́ẹ̀ kò ní gba ọ̀nà yẹn tó bá jẹ́ ọ̀nà tẹ́ni àkọ́kọ́ gbà yẹn ló fẹ́ gbà kò ní gbọ́ ọ̀nà yẹn mọ́ toró ti mọ̀ pé tóun bá tún gba ọ̀nà yẹn àṣírí òun ó tètè tú sí ẹ lọ́wọ́ because ọ̀nà àkọ́kọ́ tán fi gbá ẹ rèé dádì tíjẹ ẹ ṣeun sà
another way ló máa gbé ti ẹ̀gbà ó dẹ̀ ní fura. So leave all of this information, leave them alone, keep them to yourself. God has given you grace and opportunity to love again. I have a friend, Taj yourself. Daddy TJ, sir, more blessings. So, ó ní òun fẹ́ ṣe introduction. Pé àwọn ti gúnyán, àwọn ti romala, àwọn ti ṣe all kinds of oúnjẹ, jollof fries, everything. Tell àwọn ẹni láwọn ń bọ̀, aago 10, aago 12, aago 1, aago 2, 3, 6 ìrọ̀lẹ́, títí aago 9 alẹ́. Ó lóun pe nọ́mbà ẹ̀, òun pe gbogbo àwọn èèyàn, òun ṣe gbá òun ṣàwo títí lẹ̀ fi ṣúko àwọn ọ̀rẹ́ ń tó jọ astro ẹ ṣe. Ó lóun ní láti kúrò nínú ìlú yẹn lọ sí ìlú míì láti lọ ṣe HND pé because OND lòun kà. Ẹ pé mo lájọ serve ni. OND lòun kà. Tribe wọn dẹ̀rẹ̀ wọ́n ètè máa ń pe kán marry kan settle down. Lòun ṣe fẹ́ marry pé òun lọ ṣe HND ilé ọkọ òun. Ó ní nítorí shame yẹn àti heartbreak yẹn àti gbogbo nǹkan tí kíní yẹn cause ládùúgbò ní community àwọn. Ó ló ní láti relocate lọ sí another state láti lọ ṣe HND òun. Òun tó wá rí apply. Lòun wá ṣe parí HND lòun ṣe wá serve. Kí ni mo fẹ́ fàyọ ní pé ní ẹni yẹn máa ń call ẹ̀. Number yẹn ṣá máa ń pè several times nígbà yẹn. Who is this number calling you? A tún block ẹ̀, a tún wá number mi pè. Eventually ló wá ẹ̀ṣẹ̀ wá rọ ìtàn yẹn fún mi. Probably bóyá ó ti lọ, bóyá ó ti ní problem kan, wọ́n ti sọ pé ó ṣe ẹnìkan pé kó lọ apologize. Ó ṣá avoid the call ẹ̀. The lady is married now, but of what benefit? Ṣé ó necessary kó ṣe mọ́ sọ fẹ́ni tó fẹ́ pé òun fẹ́ èèyàn kan fẹ́ òun gbà kan àwọn wá fi lé pọn tí ẹni yẹn ò wá. Is of no use. Because that man will tell you ọjọ́ tẹ́ bá ní misunderstanding Naija movie ẹ ṣe á sọ pé ṣe bí èèyàn tó fẹ́ náà ṣe bí bójú ebókànlá náà ni òdédé wá mọ́. And when he tells you he's going to pay you because information tó fẹ́ nu ara ẹ sọ fún yàn tó bá fi bú ẹ á dùn ẹ ju kó lọ gbọ́ ń bì kan kó fi bú ẹ.